Ọkọ̀
ti mi to pe ti bere mi bo se ma nse Ola sun kan mi o nere Ola sun kan mi o nere Ola sun kan mi o nere Oko mo dino bo lale Oko mo iba te mi tope Baba jamal ni mi Baba koriba Baba jamal ni mi Baba koriba Ola sun kan mi o nere Oko mo dino bo dino mi bo lale Oko mo iba te mi tope Odojo mo ni rudi ni ese o Mo ko bu ka ya tu ese Mo ni rudi ni ese o Oko ru ka ya tu ese Baba bu se fa ese Baba bi lai ese Ese mo ni ru ese Mo ni rudi Wọ́n ṣọmọ lọ́bì fún mi ní múra tá a lọ pè yín. Ẹ̀ṣẹ̀ mo ní rúbìnrin owó ní ìtàn lọ́wọ́ ẹni tá a bá ṣe lóore tí ó bá dúpẹ́. Bí ọlọ́ṣà kò ní lọ́pọ̀ ẹrù lọ ní mo ní rúbìnrin o. Mo ní rú mọ́ bọ́ Odile Prince Mansur Odukoya Prince Mansur Odukoya Ọkọ tí mi tọ́ pé àmì inú tí àlàjá ni. Bàbá rọ́bí omi bàbá awúwalu. Ọmọ bàbá ń gbárígà ni àbí onílé ńlá. Yé bàbá rọ́bí omi bàbá awúwalu. Ọmọ bàbá ń gbárígà ni bàbá nílé ńlá. Mansur Odukoya èèyàn wa ni Prince. Èèyàn wá ní bàbá rọ́bí omi bàbá awúwalu. Wọ́n sọ ẹ̀yin lè àwọn èèyàn ní ẹ̀yin lè yan wá. Àwọn lè yan ní ẹ̀yin lè yan wá. Prince Mansur Odukoya mi. Ọkọ alájà tó ń jẹ́ tèmi tọpẹ́. Bàbá rọ́bí bàbá awúwalu. Ẹnjìníà Abdulrahman ni Ọláde chief of staff ti wà nìyẹn. Chief of staff Oku náwó mi jọ́sìn, ó tọ́jú mi ní Umrah. Chief of staff ti wá sẹ́mi. Aṣojú adìyẹ mi, ilé ńlá, ẹnjìníà Abdulrahman Ọláide. Ọkọ sẹ́mi àyà tèmi tọ́pẹ́, bàbá Zainab bàbá Sọmọdù. Ẹnjìníà Kasim ọkọ Zainab bàbá Mubarak bàbá Alimọ.
mati ma eni ani yoni daro eshamio. Abdulrahman mi olaibi, emani olaibi. Olaibi o ansam bubo. Olaibi ti mo ba jo merin. Ma gbera mi po eun. Ma san wo fe mi lo fe. Olaide o ansam bubo. O se ko si mo. Oko Zainabu. Ore Olaide. Kesu ma ya yin o. Kesu ma ya yin o. Abdulrahman. Chief of staff, and the bambari girl, of Kozai Nobu, Iba, Olaide, of Kozai Nobu, Owo Baba Zai Nobu, Babo Nisa Madu, Ore Engineer Kosimbo, Yensho Kozai Nobu, Ore Baba Mubaraku, Ore Baba Alimo, Abdulrahman, Abdulrahman, Olaide Orini, Orini, Abdulrahman Orini, Orini, Ibiyele Wabino, Orini, Amupe Beni, Ato Sari. Mi o lo farao.
money, you little family. Only call on mama to come in. Koko, ewa na ni gbogbo Yusuf ti o ba re wa eruko na pada fun eya ko sumo mi le ko kin si biru e sumo mi le ko kin si biru e are wa okunrin to nje Yusuf are wa okunrin to nje Yusuf sumo mi le ko kin si biru e. Just some money, you so some money, like all this.
Record pe Bolaji o nsore Bolaji Isola nsore adio Olorun je kon pe fura won Bolaji nsore Bolaji Isola nsore adio Olorun je baba bari ta Bolaji nsore ayinori do Bolaji
bambari ama bolaji ton shore ainu rido abolaji isola ni ainu rido bambari galbadio shore abolaji eba ainu rido esha mi ase yun tan pe le mi olohun yun ti won pe la fare o a wi se mo wi be ko ma se ati so a so be ko agba tolohun ko fi sore fun e eba adio awon baba wa oni lara ni ijo si won ma da wa ka ko wa won lo lohun ko se wa lala so se ta ba so do ki sa ti awon si gba ko si woli nkan to ju aso se mo wa ya won awon baba wa mo ya won ori yen mo fi sadua fun na bolaji isola musa pe olohun ko se yin lala so se te ba soro ki satiya o si gba ko si woli nkan to koja so se mo fi le lowo olohun ba mo fi le lowo mo fi le lowo ya rabbi mo fi le lowo eru re o ai no ri do mo fi le eru re re o ai no ri do mo fi le ma je ko yan ku ko ma sha re o ore baba mi o baba mi da ore aladi o baba mi da mo fi le lo Baba Abu Omo mi mi alake Ya wajibade Ya wajibade Ya wajibade Ya wajibade Ya wajibade Eba mi kalate wa Eba mi kalake wa Ya wajibade Omo mi Omo mi ya wajibade Eko mo mi wa ya wajibade Eka la ke wa ya wajibade Aya kole kole ya wajibade o Aya engineer ya wajibade Aya engineer ya wajibade Omo mi alake Eko mo mi Eko mo mi Eko mo mi Eko mo mi Omo mi ko ni e ma se ti lo Olorun lo se ti e o Process my dear, a bank of your mom. A man says, in law, who I know, and she's here. Mumma, we talk along your share, Louis, I get me out of the world. And I know I'm consulate, it's your well, I think you. Abu Abu ni bariga ololufe me arewa won
dana ekun sile ijo ope la fin do abun barga iya beji oya were ijo omo ma lojo abun moktar baba koko tuntun baba moktar abun barga mo mo to ye mi eni to we ti were kaso e aja bada emi mo to ye mi eni to we ti were kaso e to sare le were ni o ohun na bugije o ti fi wa wara morogun ikoko e ba ma ti dalu o se baba mu ku taro Abubakar Karimu. Baba Lasa Lasa Abu Bariga no woni. Abiola. O shere abiola in wa jamba to luva woni wani abiola baby o shere lulu gbogbo ni tiata elere ori itaje bole nko tawo eyan na si se binu baji ni egbe sinu e egbe sinu e Abiola bo shere mi Abiola alamo ya robi sale alamo omo Abiola bo shere lolu fe mi yo do Ami kodo ajambado lolu fe awon wa Tama jana mi sejan alaje bi odo I'm
kumu la o khaile she gbọ́lọ̀ kan tí máa wù mí jù ni pé tọ́lọ́run bá gbẹ́ ní kàn dìde bíi ti bọ́lá jí
mejina o se lara e ninu kan sori re tabori ibu ori re mo fe se lara re mu ri bariga baba agbalagba tori eni ti o sun ose inu mi dupe mo lanfani ati wanbi o ti e ka de lataro sugbon gbogbo eni o ba gba gbe ga wole yo mo pe wakati meta ni lawon o lo nu hold up olodun lo ko wayo adupe lodo olodun baba what a fan now makana aleya agbega fun yin ti ru ba fe baje wa ni kan fi yo to se tata ba fe baje wa ni kan fi yo to se amo ti yo ba fe baje ki na fe fi tun yo se ko si o daju pe gbogbo afa laye latori baba mi muriade o baba nbariga to fi debi to de iyo ni yin lagbara olodun e ni baje lai lai e ni fe baje olai na ma amru isharo da shawaja kun lallahu kun fayakun mo ki gbogbo eyin ololufe wa e ma binu pa pe ki se party baba yo e ka de by this time e dakun e mo binu assalamu alaikum wa rahmatullahi wa barakatuh omo yin na ni ojo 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 ojo.